se ri nigba mi wa ogun aye la pe sugba awon ta ti fenu so ni kekere gan pelu awon egbegun okokun tabi ti emi yala yi to wa nu ogi yala yi to wa lori atan yala yi to wa ni by the roadside ni bi ta wa nlo yin ta ngba koja yin so gbogbo ta ti fenu so wa fi ase si ni street. Thank God for Christ Jesus. Bi ba se ku Jesu lori wa gbogbo ta ti fenu so yin ko